Ìwé Mátíù orí karùndínlọ́gbọ̀n. Nígbà náà ni ó fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá mẹ́wàá tí ó mú fìtílà wọn tí wọ́n sì jáde lọ pàdé ọkọ ìyàwó. 5 nínú wọn ṣe ọlọ́gbọ́n, 5 sì ṣe aláìlọ́gbọ́n. Àwọn tó ṣe aláìlọ́gbọ́n mú fìtílà wọn, wọn kò sì mú òróró lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n mú òróró nínú kólòbó pẹ̀lú fìtílà wọn. Nígbà tí ọkọ ìyàwó pẹ́, gbogbo wọn tò gbé, wọ́n sì sùn. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́ igbe ta sókè wípé, wò ó, ọkọ ìyàwó ń bọ̀, ẹ jáde, ẹ lọ pàdé rẹ̀. Nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọn ní dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe. Àwọn aláìlọ́gbọ́n sì wí fún àwọn ọlọ́gbọ́n pé, fún wa nínú òróró yín, nítorí fìtílà wa ń kú lọ. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n dá wọn lóhùn wípé bẹ́ẹ̀ kọ́, kí ó má bàa ṣe aláìtó fún àwa àti ẹ̀yin, ẹ kúkú ta àwọn tí ń tà lọ, kí ẹ sì rà fún ara yín. Nígbà tí wọ́n sì lọ ra òróró, ọkọ ìyàwó dé, àwọn tí ó sì múra tán bá a wọlé lọ sí ibi ìyàwó, a sì ti ilẹ̀kùn. Ní ìkẹyìn ni àwọn wúńdíá ìyókù sì dé, wọ́n sì ń wí pé, Olúwa, Olúwa, ṣílẹ̀kùn fún wa. Ṣùgbọ́n ó dáhùn wípé, lóòótọ́ ni mi wí fún yín, èmi kò mọ̀ yín. Nítorí náà, ẹ máa ṣọ́nà, bí ẹ̀yin kò ti mọ ọjọ́ tàbí wákàtí tí ọmọ ènìyàn yóò dé. Nítorí ìjọba ọ̀run dàbí ọkùnrin kan tí ó ń lọ sí àjò, ẹni tí ó pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì kó ẹrù rẹ̀ fún wọn. Ó sì fi tálẹ́ǹtì 5 fún ọ̀kan, ó fi 2 fún ẹnì kejì, àti 1 fún ẹnì kẹta. Ó fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀ ti rí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n. Nígbà náà ni èyí tí ó gba tálẹ́ǹtì 5 lọ, ó sì fi tirẹ̀ ṣòwò, ó sì jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tí ó gba 2, òun pẹ̀lú sì jèrè 2 mìíràn. Ṣùgbọ́n èyí tí ó gba tálẹ́ǹtì 1 lọ, ó wa ilẹ̀, ó sì rí owó olúwa rẹ̀ síbẹ̀. Lẹ́yìn ìgbà tí ó pẹ́ títí, olúwa àwọn ọmọ ọ̀dọ̀ náà dé, ó bá wọn ṣírò. Èyí tí ó gba tálẹ́ǹtì 5 sì wá, ó sì mú tálẹ́ǹtì 5 mìíràn wá pẹ̀lú. Ó wí pé, olúwa, ìwọ fi tálẹ́ǹtì 5 fún mi, sì wò ó, mo jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Olúwa rẹ̀ sì wí fún pé, o ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́. Ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi ó sì fi ọ́ ṣe olórí ohun púpọ̀. Ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. Èyí tí ó gba tálẹ́ǹtì 2 pẹ̀lú sì wá, ó wí pé, olúwa, ìwọ fi tálẹ́ǹtì 2 fún mi, wò ó, mo jèrè tálẹ́ǹtì 2 mìíràn. Olúwa rẹ̀ sì wí fún pé, o ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́. Ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi ó mú ọ ṣe olórí ohun púpọ̀. Ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. Èyí tí ó gba tálẹ́ǹtì 1 sì wá, ó ní, olúwa, mo mọ̀ pé òǹrorò ènìyàn ni ìwọ ṣe. Ìwọ ń kórè níbi tí ìwọ kò gbé fúrúgbìn sí, ìwọ sì ń ṣà níbi tí ìwọ kò fẹ́ ka sí. Èmi sì bẹ̀rù, mo sì pa tálẹ́ǹtì rẹ mọ́ nínú ilẹ̀. Wò ó, nǹkan rẹ nìyí. Olúwa rẹ̀ sì dáhùn, ó sì wí fún un pé, ìwọ ọmọ ọ̀dọ̀ búburú àti onílọ́ra, ìwọ mọ̀ pé èmi ń kórè níbi tí èmi kò fúrúgbìn sí, èmi sì ń ṣà níbi tí èmi kò fẹ́ ka sí. Nítorí náà ìwọ ìbá fi owó mi sí ọwọ́ àwọn tí ń powó dà. Nígbà tí èmi bá dé, èmi ìbá sì gba nǹkan mi tí ohun ti èlé. Nítorí náà ẹ gba tálẹ́ǹtì náà ní ọwọ́ rẹ̀, ẹ sì fi fún ẹni tí ó ní tálẹ́ǹtì 10. Nítorí ẹnikẹ́ni tí ó bá ní ni a ó fi fún, yóò sì ní lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ní ọwọ́ ẹnikẹ́ni tí kò ní, ni a ó tilẹ̀ gba èyí tí ó ní. Ẹ sì gbé aláìlérè ọmọ ọ̀dọ̀ náà sọ sínú òkùnkùn lóde. Níbẹ̀ ni ẹkún òun ìpayín keke yóò gbé wà. Nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀, nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. Níwájú rẹ̀ ni a ó kó gbogbo orílẹ̀-èdè jọ, yóò sì ya wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tí ń ya àgùntàn rẹ̀
kúrò nínú ewúrẹ́. Òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọ̀ ewúrẹ́ sí ọwọ́ òsì. Nígbà náà ni ọba yóò wí fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ wá. Nítorí ebi ń pa mí, ẹ̀yin fún mi ní oúnjẹ, òǹgbẹ gbẹ mí, ẹ̀yin sì fún mi ní ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin gbà mí sí ilé. Mo wà ní ìhòhò, ẹ̀yin sì dáṣọ bò mí. Mo ṣe àìsàn, ẹ̀yin sì bójútó mi. Mo wà nínú túbú, ẹ̀yin sì tọ̀ mí wá. Nígbà náà ni àwọn olóòótọ́ yóò dá lóhùn wípé, Olúwa, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́ tí àwa fún ọ ní oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́ tí àwa fún ọ ní ohun mímu? Nígbà wo ni àwa rí ọ ní àlejò tí a gbà ọ́ sílé, tàbí tí ìwọ wà ní ìhòhò tí a daṣọ bò ọ́? Tàbí nígbà wo ni àwa rí tí ìwọ ṣe àìsàn tí a bójútó ọ, tàbí tí ìwọ wà nínú túbú tí àwa sì tọ̀ ọ́ wá? Ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe fún mi. Nígbà náà ni yóò sì wí fún àwọn tí ọwọ́ òsì pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti àwọn áńgẹ́lì rẹ̀. Nítorí ebi ń pa mí, ẹ̀yin kò fún mi ní oúnjẹ, òǹgbẹ ń gbẹ mí, ẹ̀yin kò sì fún mi ní ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin kò gbà mí sílẹ̀. Mo wà ní ìhòhò, ẹ̀yin kò dáṣọ bò mí. Mo ṣàìsàn, ẹ̀yin kò wá ní. Mo ṣàìsàn, mo sì wà nínú túbú, ẹ̀yin kò bójútó mi. Nígbà náà ni àwọn pẹ̀lú yóò dáhùn wípé, Olúwa, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tàbí tí ìwọ jẹ́ àlejò, tàbí tí ìwọ wà ní ìhòhò, tàbí nínú àìsàn, tàbí nínú túbú, tí àwa kò sì ṣe ìránṣẹ́ fún ọ? Nígbà náà ni yóò dá wọn lóhùn wípé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin kò ti ṣe fún ọ̀kan nínú àwọn tí ó kéré jùlọ wọ̀nyí, ẹ̀yin kò ṣe fún mi. Àwọn wọ̀nyí ni yóò sì kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun, ṣùgbọ́n àwọn olóòótọ́ sí ìyè àìnípẹ̀kun.